أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم. صلى الله على من لا نبي بعده. Àwọn abébìnrin yẹn wàá bá mi nílé ọ̀kan mi ò ní ní àǹfààní àti ràkázà lórí láti dúró gan-an lórí ìbéèrè yẹn púpọ̀ torí pé ó ṣeé ṣe káwọn ìdáhùn ẹ̀mí kó tún padà wá. Yóò kàn jẹ́ kí n lénu lọ díẹ̀ láti lè. Hezbollah la ni ilé ìdè àwọn onídẹ́ Hezbollah. Hezbollah wọ́n jẹ́ ẹgbẹ́ àlẹ́gbẹ́ ní ẹgbẹ́ òṣèlú. Tí wọ́n sì ń jẹ́ ṣíà nípa mẹ́sàdí àti àbídà. Àwọn ni Hezbollah tí àmínú láàmú ń jẹ́ Hassan Nasrallah. Ẹgbẹ́ òṣèlú àmọ́ ẹgbẹ́ ṣíà ni wọ́n dẹ̀ ní kó wà nínú ojú òṣèlú lọ́sọ̀ òṣèlú náà ni ìpínlẹ̀ wọn ní mẹ́mbà nínú pálíámẹ́ǹtì lùbnáì. Wọ́n sì ní àwọn mìlíṣíà, àwọn tí wọ́n pè ní mìlíṣíà làwọn sọ́jà àwọn bí ọmọ ogun tó já sí pé wọ́n ń ṣe formal military. Ajìjàgbara ni wọ́n ní ènìyàn sọ wọ́n láwọn ọmọ ogun wọ́n ní ìṣẹ̀lẹ̀ wọ́n ṣe ní wọ́n dáàbò bo ìlú wọn tó ń jẹ́ Lubnan. Torí Lubnan òkè kan ló ń jẹ́ Jabal Lubnan tí wọ́n yọ orúkọ ìlú yẹn lára ẹ̀. Àwọn Faransé ló lò wọ́n. Wọ́n gbọ́ òmìnira lọ́dọ̀ Faransé. Lọ́wọ́ látara inú ilẹ̀ Súríà gbogbo ẹ̀ jẹ́ Sham. Sham yẹn ó fẹ̀ láti ibi tí Lubnan ti bẹ̀rẹ̀ lọ sí gbogbo ibi tó jẹ́ Philistine nísìnyí tí Israel ó claim tó fi gbé Jordan. Sham ni gbogbo rẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ìlú kọ̀ọ̀kan yọ látara nínú yíyọ lára òun ni Palestine tó yọ lọ́tọ̀. Òun ni Súríà yọ. Súríà gan-an òun ni capital ibẹ̀ tó jẹ́ Damascus. Òun náà ni capital Sham. So Sham yẹn wọ́n ti wà lábẹ́ ìjọba Constantinople rí àti lábẹ́ ìjọba Rome ní ìgbà táyé gbogbo ayé Sayyidina Isa Nabi Isa lábẹ́ ọba Rome. Òun ló yan gọ́vúnà síbẹ̀ nínú kólónì ẹ̀ nínú empire emperor Rome
ilẹ̀ Palestine wa. So Damascus yẹn náà ni olórí ìlú níbẹ̀. So Halab wà níbẹ̀. Àwọn ìlú mi náà tó wà níbẹ̀, àwọn ìlú tó gbajú náà wọ́n ni. Ẹ bá déwájú lọ́dọ̀ àfọlímọ̀kọ́ náà, ẹ máa ta àwọn mọ̀kọ́ mẹ́tì míì tí ó tó ṣe. Bẹ́ẹ̀ sí gbé orúkọ ìlú àwọn ìlú kan ni nínú ilẹ̀ Ṣáà tí ó ṣe. So ìlú yẹn inú ẹ̀ ni lẹ́nu wa. Lẹ́nu yẹn wá kéré, kò sí formal military organization gidi gẹ́gẹ́ bí sovereign state. Torí pé wọ́n kan caste jáde. So Soria ní lọ́wọ́ lórí ẹ̀, wọ́n níbi ìjẹgàbá bẹ̀. Israel ń wọ bẹ̀, ó fẹ́ máa jẹgàbá, ó fẹ́ máa pàṣẹ bẹ̀. Àwọn tí Israel dẹ̀gbàlẹ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ sá lọ sí Lebanon, àbíkó sá lọ sí Soria, àbíkó sá lọ sí Ofron tó ń jẹ́ Jordan. So gbogbo àwọn ìlú yẹn papọ̀ mọ́ra wọn, ọpá àlà pẹ̀lú àwọn súnmọ́ra wọn. So Hezbollah láǹfààní àti lè rí ilẹ̀ tó tutù nítorí Israel pàápàá jùlọ tó ń threaten existence Lebanon. So àwọn Shia yìí, Hezbollah, wọ́n ní ní pẹ̀lú àwọn ìyá wọn tó pè ní ìyá Mọ̀tíà Ìyá Ṣíà ní Iran. Torí pé ní tí Ṣíà wà, àwọn Ìṣúlá Ṣíà ni. So Iran mọ̀kọ́rù àwọn Ṣíà ni. So ó ń rí agbára gbà lọ́dọ̀ Iran. Ó wà ní nǹkan tí ó sì ń lágbára gbà ní àti Soria. Torí pé ẹni tó jẹ́ olórí Soria Ṣíà Aláwí ni. So kìíní yẹn ó jẹ́ kí wọ́n máa ríbi mí, wọ́n máa ríbi ìdàgbàsókè. Tọ̀bí àbẹ̀yẹ sì bá irú nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ lọ. Kò bá a lọ ní Nàìjíríà, Nàìjíríà wakọ̀ irú ẹ̀ atmosphere wa ò gbawó ẹ̀. Bọ́sà nípa tó threaten the existence wa, a tóbi apọ̀ ní Nàìjíríà. So ìdí nìyẹn tó ń sọ pé replication Hezbollah kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà bí. Kò tiẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ àgbọ̀dọ̀ bá láàyè. Èsì tí wọ́n lè fọ́ lórí yẹn ní èsì yẹn. Àwọn ọ̀dẹ́ká ní bàbá wa pé ó ti gbọ́ ìṣe ẹ̀wọ̀n wọn sára kálùkà tó bèrè béèrè yẹn kálùkà ìdájí. Eléyìí ní àjẹjúù kẹtìsírù tí kà tọ́ ìfà. Sáré pé wọ́n ní tètè ní àwọn ṣíà yẹn. Tọ́ra wọn náà pé Abubakar Sidiq wọn ń sọ̀sọ́ kó sọ ṣẹṣẹ náà wọ́n àwọn òṣìṣẹ́ náà Abubakar. Sáré sọ pé ṣíà náà tètè ní wọ́n. Àdìsá Nẹ́bì òun la máa dúró lórí olóde máa gáìdì wa. Kí ni àdìsí yẹn pé láyò kẹfàmù alùpùpùlẹ̀ gbẹ̀dẹ̀m̀bẹ̀. Ẹni tó bá ń kí o ẹ̀rọ táǹkì tó ń kọjú sí táǹkì ọdún sí. Àdìsí mi sọ wípé mọ́tò sọ́lá sọ̀lá àtẹ́lẹ̀. Wọ̀sìn àtúbẹ̀rẹ̀ tòbílẹ̀ tẹ́lẹ̀ wọ akẹ́bí wọ akẹ́lẹ̀ lẹ́bí hátẹ́lẹ̀ fọwọ́ mùsùlùmùn. So gbogbo ẹni tó bá ń kọjú sí títà ń kọjú sí kíwì tó ń jẹ oúnjẹ táǹjẹ tó ń kí wọn táǹkì tó ń pẹran bá ti ń pẹran tó dẹ̀ ń jẹ ẹran aláàdì wa táǹjẹ yìí.
Fahuwa Muslim. Muslimin. Så muslimin, hvor tof er muslimin, at det er på, at muslimin kan ikke fælge. Og det ved jeg, at vi. Afra i lande, hvor vi er nødt til at det. Og ni bada om det lande, jeg siger, at vi er nødt til at det. Lange til imen, at jeg kunne sende an, og vi alle alle ta'ilu, ta'ilu, hvor akrab lidt taqwa. Jeg ved, at jeg tager mig, at jeg siger, at jeg siger, Kopi kalu ke yo ni sendiri ye ni sendoba doba. Eye sendoba doba ye to ni ye no sume ibe wola unju. So to ni ke wan ke ene wan ke abuba ke ni ke beli. Abi wan se lane. Abi wan se wan lane umma said na umma wan lane said na abuba wan lane said na usman. Wahatta. يلعنون أمنا عائشة وأمنا حفصة من أمم بنت أمم فالمكوان بمنش لعنة أو قدرته كسوة فالمكوان جاء يورا سوف يكون إن يبه Jumhuru ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá torí kí ló ń jẹ́ ṣíà àmì látara tẹ́lẹ́mẹ́tò tẹ̀ṣẹ́yọ̀ fíìlì tẹ̀ṣẹ̀yà tẹ̀ṣẹ̀yà ìmáná sálà kàtọ́ríkọ̀n àwọn náhàjẹ̀ mẹ́nhàjẹ̀ pé ó gba ojú ọ̀nà kan òun ló ń jẹ́ tẹ̀ṣẹ̀yà. So I be on the hotel in London. Tashayya. Oba ojuon salata tariqan aw nahja manhajan. Hada ma'anaw. Tashayya'aw. Bolo wala tara tashayya shayya bimana osin jade o pa lese da oteli wa tashayya bimana ansaram abi nasaram ta'assara daw àwọn sọ́rọ̀ ó ràn án ṣe àbí ó gba ẹ̀dùn ẹ̀dùn òun ló ń jẹ́ tẹ̀ṣẹ́yà lẹ́kìn iyo sọ́là àbí a máa lò ó fún àwọn tó já sí pé à ń sọ́rọ̀ àlíyí bun abi talib radiyallahu anhu awon ansaru sayyidina ali ni won pe ni ashia shi'atu ali tashayyu sayyidina ali so baaye tashayyu sayyidina ali ali pe won pe ni Kure ni toba te li Sayyidina Ali kora shi Sayyidina Ali koki ni Muminini, Muslimini, Sahabini Ima Abba Sahabini Ose ni donki utowa Mahmoud To lori pata Role utowa to ni impact ni no Islam So ni babayi Ahalepe wani kefeli Asi gbọdọ̀ pé wọ́n ní kèfèrí pẹ̀lú mánẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí madrasa siyasiya bí political school politics ló bẹ̀rẹ̀.
gẹ́gẹ́ bí mo ṣe wí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń bà ní mo sọ ọ́ wípé ọ̀rọ̀ alùsùnà ṣíyá nìkan ṣíyásà ló bẹ̀rẹ̀ torí kò sẹ́ni tó jẹ́ alùsùnà lójú ayé àlẹ́nu kò sẹ́ni tó ń jẹ́ bẹ̀rẹ̀ lójú ayé àbúbákì kò sẹ́ni tó ń jẹ́ bẹ̀rẹ̀ láyé ọmọ kódà láyé ọ̀sùnmẹ́rin kò sí tó ń jọ. Kò sì sẹ́ni tó ń jẹ́ ṣíà láyé ànẹ́bì láyé ẹ̀rọ àbúbákì láyé ọmọ láyé ọ̀sùnmẹ́rin ṣùgbọ́n wàlí bu síyáṣà ni síyáṣà ló bi politics ló bi kí ni politics ọ̀hún òun ni pẹ́tẹ́ kánú tíra nípa kùrújù mùáwíyà àlá sẹ́yìnà àlè mùáwíyà tó dìde tó tako sẹ́yìnà àlè ìgbé lára tó wọ́n sì lọ sí tahkim ìgbé ẹ̀pẹ́ àwọn tó fẹ́ dájọ́ wá kán parí ìjà fáwọn méjèèjì. Ìyẹn ní pé lójú ayé sẹ́yìnà ọ̀sùnmẹ́rin kò sí tó ń jẹ́ síà nígbà tí àdínà kọ́kọ́ bẹ̀rẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ síà. Ṣùgbọ́n nígbà tó di yí pé wọ́n lọ tàhkímù yẹn àwọn tó tẹ̀lé àyíká yẹn pé ìwọ lọ sojú mi àbúrò sáláṣà rẹ àwọn kan sọ fáàdì pé sẹ́yìnà ni pé kò gbọ́dọ̀ ní àbúrò sá. Torí pé àbúmúsọ ọmọ ń pa politics ọmọ ète ọ̀rọ̀ tó dẹ̀wà ń lẹ̀ yìí ọ̀rọ̀ ète ni so kò máa ń pẹ ète kó máa yan àbúmúsọ aláṣà rí sẹ́yìnà àbí ò tẹ̀lé wọn kò bà ó yan àbúmúsọ aláṣà rí muhammed sì yẹn amúrùkún làásì tí a sì gbé oníkèmí lòun ó mà yí ni kí ó mà yí ni padà dada ìgbà tí ìdájọ́ máa dé ìdájọ́ kò gbé sẹ́yìnà àlè torí pé ẹni tó ń sẹ́yìnà àlè yẹn kalẹ̀ àbúmúsálà àṣàrí òun ló kọ́kọ́ bọ́ ta wípé òun yọ sẹ́yìn náà yìí òun sì yọ muhammed amúnkún là á sì ń ṣe ẹgbẹ́ ọjọ́ mi ó yọ ọ̀dá fún kan wá òun tóun òun bá yọ ọ̀gá ẹ̀ àlè òun fi ọ̀gá tóun muhammed òun fi rinlẹ̀ ibi tí wàhálà ti tẹ̀lé àwọn ṣíà àwọn tó tẹ̀lé àlè ni wọ́n ń pera wọn pé àwọn ń tàṣà yá sẹ́yìnà àlè wọ́n ń tà á wọ́n ń ṣe tà á ṣùgbọ́n fún àwọn èèyàn bá tún pín sí méjì pa lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ àwọn tó sọ yí pé ṣe bá ti sọ yí pé níwọ̀ sẹ́yìnà àlè máa yan musa àbí musa láṣà àlè tó gbà nípa bẹ́ẹ̀ dìde kó bá muhammed jà ó gbọ́dọ̀ bá muhammed jà gbóni sẹ́yìnà àti ìgbẹ́rùn tọ́rọ̀ bá ti rí báyìí àní jà kò kí ló fẹ́ bá muhammed jà tó fẹ́ máa bá jà sí tó fẹ́ pa àwọn tó sọpọ́tì pé kó bá muhammed jà àwọn ìyẹn ni wọ́n ń pè ní khawarij yẹn pé àwọn náà tún jáde kùrújú wọn àlẹ́ sẹ́yìnà àlè lẹ́yìn ìgbà kan ti jọ jẹ́ ọ̀kan náà tẹ́lẹ̀ tí wọ́n jọ gbà fún sẹ́yìnà àlè so àwọn khawarij yẹn àwọn náà tún pín
àwọn bá tó bẹ sí méjì wọ́n ń pe àwọn tó bẹ láàrin wọn sí rọ̀ wá fi lọ àwọn rọ̀ wá fi lọ yẹn àwọn yìí alátara kàwárí tí kàwárí yìí alátara ṣí àṣẹ nígbà wọn ti fi sí mẹta nìyí. But lọ́dọ̀ ahlus sunnah àwọn tó tẹ̀lé muawiya ni wọ́n ń pè ní ahlus sunnah wal kitab. Torí pé àwọn sọ pé ànábì ti sọ pé láyé ìlà tẹ̀sítẹ́mi ummati ala dọ́là. So orí sunnah làwọn wà. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀lùjàmáà lórí jàmá ibi tí jàmá pàdé pọ̀ sí. So àwọn eléyìí síyáṣà ló pín wọn níbí síyáṣà ló pín àwọn tọ̀hún. So àwọn tọ̀hún tí wọn bá dójú di kan èdè àwọn bá tún kú sí mẹ́ta. So ṣí àdúgbò àwọn tó dúró ti àrí gan tí wọn yẹ. Dẹ kàwárí jù àwọn tó bẹ́sẹ̀ sẹ́yìn nínú kàwárí jù àwọn míì tún pín pam wọ́n gba àwọn ẹni ọ̀rọ̀ wá fi. Àwọn ulamaru alusunna bijima bil ijima mọ̀rọ̀zọ́mù àìmẹ́tú ulamaru alusunna ni wọ́n pẹ̀lú sẹ́yìn náà ní nẹ́gbà fún wípé muawiya ṣàṣejù muawiya ọ̀dà. Mo fẹ́ wíyá sí pé wọn lè bá lẹ́jú. Àwọn ọkọ̀ dẹ́mọ̀ àlè ìdí nìyẹn tó fi já sí pé àlùkúlẹ̀fà ọ̀rọ̀ ṣìdú nà lọ́dọ̀ alùsùn náà wọ́n parí ẹ̀sùn mi sẹ́yìn náà ni. Torí wọ́n gbà gbèsè láfà sẹ́yìn náà ni wọ́n sì gba hápù ẹ̀ wípé òun ló kàn ló tọ́ sí. So àwọn kàwárí yẹn àwọn gba ipe tàkíìmù yẹn so òdúró wà bẹ́ẹ̀ gbogbo ìrú wà bẹ́ẹ̀ kí nìkan ó yẹ ká dídìde kó jagun kó gba hápù ẹ̀ káwọn tẹ tẹ̀lé. Ìdí ni ẹ̀ ló fi já sí pé a lè pe gbogbo ṣíà ní ìfèrí bó fẹ́ fi já sí pé nínú àwọn ọ̀rọ̀ wá fíìmù yẹn wọ́n ní àwọn àkídà kan tó burú jáì. Àwọn àkídà ọ̀rọ̀ wá fíìmù àkídà wọn ń dúró lórí pé wọ́n gba àlùkùnmù wọ̀là amẹ́rẹ́ ká ṣèjọba ká sì fi ṣiṣẹ́ ká wá gba ìmọ̀míyà àgbìmọ́ná ká gbà lẹ́yìn tẹ̀kídísù záàtì wọ̀ṣùwọ̀n ashkos. Wọ́n á mú àwọn èèyàn tó bá jẹ́ ìpínlẹ̀ wọ́n á pọ́n wọn wọ́n á sọ wọ́n di babara parí wọ́n gba àwọn ẹlòmíì lọ́lọ́run. Ẹ gbọ́ wọ́n gbé àwọn ẹlòmíì ní ọlọ́run. Gẹ́bí Muhammad bin Burhan àti Muhammad bin Hussein nínú àwọn ọ̀rọ̀ wá fi lọ yẹn. So àwọn yẹn Muhammad bin Hussein yẹn òun ti ẹ̀gbà yí pé káwọn èèyàn máa sin òun kán máa ṣe ìbádà òun jẹ́ máa ṣe ṣe ìbádà fọlọ́run. So ẹni irúgbẹ yẹn tó débẹ̀ ìyẹn ni a lè wo àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn ta pọ̀ dẹ́mu ẹ̀ wípé kò dáa. Àwọn síbẹ̀síbẹ̀ kẹ́límà kúfù tẹ̀fíìl ní tó wúwo ni kí wọ́n pè yẹn tẹ̀fẹ̀ yìí. Òwò gan-an àlẹ́bí sì lè wá sá jìnà sí tó pọ̀
بمن قال لأخيه يا كافر فقد باع بعهدهما الكفر. So o ja pe awon nkan bi ti won se to foju han ta bayi o jo ifiri sibe sibe ti eni ke ko da fe ko ma wo foro won le so do Olorun abi ko se wa se fun e so ba gba wa se so iyen ni jazakumullahu khairan o ja ko ko ti ko si bere re won ni a le ka ma pe won ni kefiri kódà bó jẹ pé wọn fọ́ọ̀nù sí àwọn kankan tí obìnrin jẹ àyè aminu lọ́yà kọ̀rọ̀zá àwọn ọlọ́fíìsì àìní àwọn ẹgbẹ́ máa ń ṣe làálẹ̀ fún àlè àlùmọ̀ẹ́ fún abubakri àti sẹ́ndẹ̀ ọlọ́rọ̀ àti sẹ́ndẹ̀ osmẹ́n àti ìyàwó aisha àti hafsa. Sẹ́rí wọ́n ti lò pẹ́ wọ́n ti òpapọ̀ mọ́ Yẹ̀húdí. Àwọn Yẹ̀húdí ni àwọn tí wọ́n ta wọn wọlé tí wọ́n lídi sect yẹn. Sọ wọ́n dẹ̀ gba wọ́n tara ẹ̀ wọlé wọ́n tara ìjẹ́ Yẹ̀húdí yẹn wọlé láti fi fọ́ Islam. So iye lẹ́yìn yẹn ẹni tó kọ́ bẹ̀rẹ̀ ìmọ̀ ṣépè kó tó dórí àwọn ṣíà ìgbẹ́ ṣíà ṣépè sábúbá tó ń ṣépè lábúbá pè wọ́n ń ṣépè lé ó máa ń ṣépè lé èrè jáde àṣejù nìyẹn ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó gbọ́dọ̀ wà mọ́ọ̀sì níbi gbogbo nǹkan irú ìyẹn làwa dúró dé lórí ẹgbẹ́ mi ìyẹn lóde bóyá ṣíà ẹkẹni kan lónà àwọn a ń ṣe ṣíà kò lè ṣíkẹ́ tó bá kàn ní ìṣẹ́lẹ̀ ń ṣe ṣíà àfi dájá wà síyá sájá wà kíni wà manhajà Muawiya ló kọ́ bẹ̀rẹ̀ pé tó sọ gbogbo mímbà ní Sayyid Usman nínú àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Sayyid Usman lọ́rùn ní pé gbogbo àwọn Baliw Mayya ló fi jẹ gọ́fínà káàkiri ní gbogbo ibi tí wọ́n wà tí wọ́n dẹ̀ ń ṣe bàjẹ́ tí wọ́n lọ fẹjọ́ sùn pé bí àwọn tí ní tí ò ṣe kankan sí sòtòrí pò ń jẹ́ Baliw Mayya nínú ìdílé ó jẹ́ kí Muawiya rí bí tẹramọ́ pípa tí wọ́n pa Usman nínú tàríkù Sayyid Ali ò lọ́wọ́ bẹ̀ àwọn ọmọ àlí hassan hussein wọn lọwọ bẹ kódà àlí tó fi wọn lọ ṣe gáàdì fún sayyidina usman but àwọn tí wọn pa sayyidina usman wọn fún fẹǹsì wọlé ni wọn gba ojú ọ̀nà wọn fún fẹǹsì wọlé lọ pa ni but nígbà tí wọn pa ìyẹn ni Muawiya tẹ̀pẹ̀lẹ̀ mọ́ so gbogbo ojúbà aṣọ sẹ́yìnà usman tí ẹ̀jẹ̀ ta sí àti ọwọ́ ìyàwó rẹ̀ tí wọ́n gbé mọ́ mọ́bìtà gbé mọ́ ara àdìbà ara usman fàdánfẹ́pa méjèèjì ó gbé sórí nígbà báyìí ló fa aṣọ kọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ yóò wá bẹ̀rẹ̀ ojúbà yóò bẹ̀rẹ̀ láàánẹ̀ ni yóò máa ṣe so gbogbo àwọn ọmọ ẹ̀mùyẹ̀ sí ìpínlẹ̀ ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ kòlàfáàwò Baliw Mayya lẹ́yìn Muawiya Yazid títí tó fi dórí Amr ibn Abdul Aziz
Omar bin Abdulaziz lo wa stop gbogbo yen tori gbogbo o tun ba jo mejo mejo la na ate pe ni iye lo je ki won o mu lo stop we di da duro to change futuba futuba yen to change ni won lo la ka kiri laye titi de ni gbogbo ona do wa ni bayi ande imam oba otuba yo na le o ni ayo na su otuba rajabu oto otuba maram oto otuba safari oto aha so wa ko jo eni to ni fọlu to ni ola teaches the dimension yet on Omar bin Abdulaziz. They want to pay you to go to the Jima. They want to pay you. Or that's me, Adalu Kulafa U Bani Umayya. Or they talk about justice. Meanwhile, I want to the Kulafa U Bani Umayya. So, no matter if you have to change it, they want to go to the Kulafa U Bani Umayya. Táwọn ọ̀dọ́ náà bá bẹ̀rẹ̀ ìpè ẹnu ike wọn fi mọ lórí muhammadu àwọn ń gbé lórí abubakar wọn ń gbé lórí umar wọn ń gbé lórí kíní làṣẹbì táwọn náà ṣe ẹgbọ́ anábì sọ pé alibadi u abdulam ẹjọ́ ọkọ̀ bẹ̀rẹ̀ alábòsíkú so kí ni wọ́n ṣe fún ẹ gbogbo wàhálà tí ó ṣẹlẹ̀ yìí iṣẹ́ ọwọ́ ọrin tí mo àwọn ọjà dá kalẹ̀ ó lára dèmí tí a ti mọ̀ tán àwọn lára dèmí tó yá gbé bábu bábu yìí ṣe jẹ́ tí ó mọ̀rún jẹ́ tí ó mọ̀rún jẹ́ táàlì jẹ́ ìṣúra pẹ̀lú ṣúra yẹn tí wọ́n fi ń jẹ́ bọ̀ o ni wọ́n fi ń jẹ́ tí ò di mọ́lùkánà àdúgbò tí mo àwọn ọ̀rọ̀ kàràjà lórí ààyè àdìwò ní kó da gbogbo ẹ̀rù islam ọ̀gá wà gẹ́gẹ́ bá nẹ́bí ti fi kalẹ̀ wọ́n àpò ní sí àdìsí fi ń àpò ní sí ìgbà tí jẹ́ sí àánú sí ìgbà tó ní sí gbogbo rẹ̀ so. Ìjọba fún lọ́ọ̀dù ọlọ́njọ́ ní bàbá wọn lérò pé ọgbẹ́ o ti kọ́ èsì ìbéèrè rẹ̀ ìbéèrè lẹ́yìn ìrora pé mo ti jáde kó ọ̀nà mọ̀tò ọ̀hún wa ọ̀rọ̀ ìran àti sùdíà àbínú láì àbẹ̀rẹ̀zà eléyìí òun ní sàmúbí kọ wàsíà bàbá ti dáhùn ní ẹjọ́ pé bàbá níbi ọkọ wàsíà eléyìí adam abdullahi òun ní ọ̀fọ́mọ olú olúwofin fẹ́rákìsì ìyà ìmísíláì àṣúná nàbàwíyà bóyá tó ń bá nínú ni pé ṣé kò ló ń wà fún àwọn èèyàn yìí mo rò pé ti dáwọn ẹni sí ẹ̀mọ́. Gòlú máàlẹ̀ gòlú látara gàlá yẹ dídú gòlú wà tí nǹkan bá kún tó wá ń ṣẹ́ dànù àbí tó wù omi tó gbé kalẹ̀ omi tó gbé kalẹ̀ tó wá ń wù gàlíyà lónìí. So ibẹ̀ náà ti mú àlùkùlù àṣẹ. So olùkù yẹn wọ́n tún òun pẹ̀lú tàtọ́rù fòsùn mára. Àlùkùlù àti sọ pé yá alágídá bi látẹ̀bi ló fi di ní kọ́ńgbẹ́ aláhà. So àlùkùlù kò bá ìsìlámù lọ kò sì ní kankan lọ́wọ́ ṣe pẹ̀lú ìsìlámù. Ìwá ṣe lọ́tọ̀ ṣíà nìkan ló wà ó wà lọ́tọ̀ súnmí ó wà lọ́tọ̀ ṣíà ó wà níbi gbogbo ojú gbogbo àwọn ọlọ́gbẹ̀rẹ̀ àwọn ní sálábí yẹn gùlúwù ni ẹni tó ń pẹ̀rẹ̀ ní àlù súnnà gùlúwù ló bẹ̀rẹ̀ débẹ̀ lọ́tọ̀ ní súnfí gùlúwù wà nbẹ̀. So olúwù yẹn ó wà níbi kíbi àgbọràn yìí sọ fún ẹgbẹ kàdá ẹlẹtẹsẹ alẹ gbọngbọ mẹta ni wọn sọtọ nínú kọmẹṣẹ olúwù ni wọsàtìyà kò wà lórí wọsàtìyà látàtọ̀ olúfẹ
ولا إفراطا، لا تفريطا ولا إفراط. Oh, go to Sashi, who was go to Sashi, why do you want to want to see? Hey, to our baby. The love of God. At the moment, I've been a poor boy, Dr. Ray, the governor of Mama, the Toparazo, السلام عليكم ورحمة الله وبركاته. أكيد أنا بابا أولي يا يوم بيت. أكيد بابا أنا بابا كم واحد لو تكون واحد يسنا. لو ولا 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 يجي تقول سوى جينا. أكيد بيا تيم ويبي أولي أولو تجالو ويتالي. أكيد بيا تيم ويبي ọ̀rọ̀ yìí ó béèrè fún àlàyé lọ́tún àti lọ́sì lọ́dọ̀ àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa ìtàn islam láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àwọn ìbéèrè tí àkọsílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹni bàbá wa ti mẹ́nuba àmọ́ tí bá ń ka àwọn ìbéèrè bóyá wọ́n tún lè ní àfikún kan àwọn mìíràn tí wọ́n máa fi fún wá lè bá wa fi fún torí bá ṣe kọ́lẹ̀ bí ó gbọ́mọ ọmọ níbòmíì níbòmíì ó ní táyé ó ní kẹ́yìn níbòmíì kódà ó tún ní kẹta tá ń pè ní dòwò ọ̀nà darí bàbá wa pẹ́. Alákọ̀ọ́kọ́ ìbéèrè tó wà ní báyìí òun sọ pé ní àwọn ṣíà yìí ìjẹ́ mùsùlùmí ni wọ́n àbí wọn iṣẹ́ mùsùlùmí bàbá wa ti dáhùn pé mùsùlùmí ni wọ́n ẹ̀jẹ̀ ti sọ fún wa bó ṣe bẹ̀rẹ̀ kódà ẹ sọ fún wa àwọn ẹ̀ka tó tún ya lára wọn ẹ tún má pèjúwe àwọn olórí àwọn ẹ̀ka wàyẹn wa léyìí tó ń túmọ̀ pé ní mùsùlùmí ni wọ́n. The question is a Shia and Islamic movement gẹ́gẹ́ bí tí bàbá wa sọ àti tí wọ́n fẹ́ fi kún ẹ̀jẹ̀ kájẹ̀ tí ká gbọ́. Movement bóyá tí wọ́n bá gbé sí arabic lẹ́tùmọ̀ lẹ́nu a lè gba ẹ̀jẹ̀ mi. Shia is not a movement, it is a sect. So we are talking about a movement karakani. Abi you are welcome. Abi talk with the organization. The organization. But organization will not come at the so Shia is a movement. Shia in quote quotation movement sect in one. Yes. It's a school of thought. Yes. School of thought yi madrasa ni o wa bi se so na papa pe o bere pelu politics politics lo bi gan. So it's a child of necessity. So politics lo bi politics lo bi yen o pada di wi pe a máa pè ní àgbẹ̀ ní political school of thought lọ́dọ̀tàn because wọ́n gbà pé kíní yìí àdínlólẹ́tọ̀ọ́ sí ju ẹnikẹ́ni lọ. So wọ́n lè kó extreme nípa ẹgbẹ́ ólẹ́tọ̀ọ́ sí ju Abubakar lọ, ólẹ́tọ̀ọ́ sí ju Umar lọ, ólẹ́tọ̀ọ́ sí ju Usman lọ. Fún àwọn ìdí míì tó dìde tó wà tó jẹ mọ́ regional and ethnical background àbí tribal background ó so pọ̀ mọ́ so gbogbo ẹ̀ ó padà já sí pé lórí politics ni àmọ́ padà dàgbà ó di theological school. So that one was school of theology is in Islam. Shia, mother of Shia,
ìkan ló jẹ́ nínú àwọn theological school of thought nínú Islam. Fẹ́ni tó bá lọ ka òṣùlù dín àbí àkídà àbí tọ̀wídì. Ó padà tún dàgbà, ó di jurisprudence school of thought. So ó jẹ́ madhabun fiqhi yon. So madhab fiqhi yẹn wọn kì í pè ní shia, nítorí madhab kan ni wọn à ní pè ní shia ń báyìí. Wọ́n ń pè ní alijafariya. So gẹ́gẹ́ bí alimẹ́líkíyà àti ṣàfihìyà àti hanabila àti hanafiya. So ti wọ́n yẹn náà jẹ́ jafariya látara asọ́dikun jafari jafaru sọ́dì. So ìyẹn. So by that sect ni wọn tabari school of thought, tabari school of jurisprudence, school of theology níbẹ̀ wọn ní contribution tí wọn ṣe sínú Islam nípa development àti báwo ni jurisprudence ṣe fẹ̀. So mẹ́sàbí mẹ́lìkì onígbé àmátẹ̀lé lọ́dọ̀ wa ní báyìí, mẹ́sàbí mẹ́lìkì náà tẹ̀lé mẹ́lìkì yà ni wá. Àwọn bòmíì ṣàfihìyà ni wọ́n. So ní irú Egypt ṣàfihìyà hanafiya méjèèjì ni wọ́n lò. Ní irú Sodia hanabila ni wọ́n lò. So gbogbo adẹ̀ ìjọ ṣe. Àwọn mùsùlùmí ìdí tí a fi tán fi lè jẹ́ mùsùlùmí mo tó padà sílẹ̀ lẹ́ẹ̀kan sí ó wọnú ara wọn. Ìpé gbogbo àìmọ̀ alùsùnà tí wọ́n kọ̀ wọ́n tí wọ́n pè wọ́n kẹfẹ̀ẹ́rí ló jẹ́ kí wọ́n ń tà wọ́n kí wọ́n máa lọ sí hajj kò sẹ́ni tó kọjú ṣíyà ìpé tó máa wà mọ́ká torí pé mùsùlùmí ni wọ́n. So gẹ́gẹ́ bí wọ́n ẹ̀ ṣe pọ̀ fún ẹni tó bá lórí mẹ́sàbí mẹ́ẹ̀lìkì láti wò. Lọ́wọ́ ẹ̀ lè fọ́ọ̀sì ẹnìkan lórí mẹ́sẹ̀ àbí kan láìkọ́mẹ́lì ọmọ àlàmẹ́ta bínú wá. A lè ní gbogbo àlúmọ́ ẹ̀ṣọ́ ní mẹ́sẹ̀ àbí kan ilé gbogbo wá o mẹ́ẹ̀lìkì ni wá, gbogbo wá o ṣàfihì ni wá, gbogbo wá o àdẹ́bílà lágbọ́dọ̀ jẹ́ gbogbo wá là. Gbogbo oṣù lè jẹ́ jàfàríyà. Èyẹ lè mú bí kọ̀ọ̀kan tó bá tẹ lọ́rùn. Àmọ́ torí jàfàríyà ẹ lórí mẹ́sàbí pé lórí pé ṣíà ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń pè é àti mẹ́sàbí fíkí wọn máa ní mẹ́sàbí fíkí o ṣíà. Wọ́n kì í ṣe movement. So mùsùlùmí ni wọ́n tí wọ́n ní fẹ́jẹ́ sect kan ni wọ́n wọ́n dẹ̀ ní school of thought tí wọ́n contribute sínú development of knowledge. Láwọn ni wọ́n dáṣẹ́ àríyẹ. Ṣé àlọ́ láṣẹ́ àrí? So Azhar látàrí orúkọ Zahara Fatima Zahara akọ jánu yẹn ní ọmọ jẹ Azhar. So àwọn dọ́là fọ̀tíníyà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba dọ́là fọ̀tíníyà Fatima dynasty ní Egypt àwọn ni wọ́n kírètì Azhar yìí kó máa jẹ́ ilé ẹ̀kọ́ láti fọ́mọ́sẹ́ àbí ṣíà. So contribution wọn ti Islam kò kéré. Azhar yìí wá wà títí bèèrè òun ni lẹ́yìn jamiatul zaytuna òun ni akdamul jamiat fil alam
Azal ti lé ní 1,000 years. Ó ti ń bẹ̀rẹ̀. Ló ti wà. No, wọ́n close it down fún odidi ọgọ́rùn-ún ọdún tí wọ́n ti pa. So ìgbà tí dọ́là àgbà tí ní àwọn wàhálà kan ṣẹlẹ̀ kí so odidi nínú ni ká má wọ nìyí. Tọ́lá àwọn ìbéèrè pọ̀ níbi àfikún ni a ti mọ èèyàn. Àfikún tí bàbá wa ń sọ ní. Contribution wọn nìyẹn. So wọn kì í ṣe movement. Bó fẹ́ bó já sí pé nínú wọn. Movement wa. Àwa padà lè rí movement but share in quote they are not movement they are sect. Ẹ ṣe bàbá. Ní ìtẹ̀síwájú, ọ̀rọ̀ nípa share at the university level, gẹ́gẹ́ bàbá wa ṣe sọ. Under introduction to Islamic theology, èèyàn ti máa kọ́ gẹ́gẹ́ bí àlàyé yìí bàbá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ó tún wá àfikún, ó ní what are the principles and practices of Shia? Ẹ ti mẹ́nu bà, ṣùgbọ́n kò ní tọ́ ní oṣù, kò ní tọ́ ní gbọ́ oṣù ká má lè tọ́kún lára bóyá àtúrà lè mú sí. Principle and doctrine. Principle and practice of Shia. Practice. Principle one. It is so no one. Yeah, when we call it that one. Ben. You know, for why do one? I want. Shia talking. We must Shia them. Àwọn tó jẹ́ movement wá wà. Movement jáde nínú sect. Nínú sect. Àwọn tí mo lè pè ní movement yẹn. Irú wọn ni Rafida àti Asọ̀rẹ́. Irú wọn ni Khawarij. Irú wọn ni Ismailiyya. Inú wọn ni Jafariyya. So Jafariyya wọ́n ń pè yẹn ní Imamiyya. Al-Ithna Ashara. Al-Ithna Ashariya. Àwọn Al-Ithna Ashariya yẹn, àwọn ni wọ́n believe doctrine wọn ni pé, àbí principle wọn ni pé, ìmọ̀ọ́mù ànábì gbọ́dọ̀ ní ìmọ̀ọ́mù ẹ̀sìn gbọ́dọ̀ ní aṣáájú. So aṣáájú yẹn, kò sẹ́ni tó ní hapoẹ̀ tó tó àlí. So òun ni al-imamu al-awwal lẹ́yìn ànábì. Òun yẹn àwọn ọmọ ẹ̀ tí Fatima ń bí fún bí Hassan Hussein àtàwọn tí yẹn àwọn yẹn bí. Àwọn ni wọ́n ní hapu imam. Wọ́n ń parapọ̀ jẹ́ méjìlá. No, a ṣe pé wọ́n máa wá, wọ́n máa tí kan bá ti wá, wọ́n bá ti lọ èmi àti but méjìlá ni wọ́n gbọ́dọ̀ jẹ́. Lórí tó bá lórí méjìlá yẹn ni ayé ó dópin. Èkejìlá ni màdí tó máa wá. So màdí yẹn ni ó jẹ́ ìmọ̀ràn àlùmọ̀ntọ́rọ̀. Ìmọ̀ràn àlùmọ̀ntọ́rọ̀ láwọn ìmàdí àlùmọ̀ntọ́rọ̀. Màdí tà ń retí. So àwọn kan wá sọ ní ọmọ ẹgbẹ́ nù. Kò lè jọ́ ọmọ Fátímọ̀ nìkan. Gbogbo ọmọ tó bá jáde látara àlí. Òun ni àwọn yẹn ní Ismailiyya. So àwọn yẹn wá látara Ismail, Bonsodi, Muhammad, Jafar Sodi. Àwọn èyí tó gbà yí pé ìmọ̀ọ́mù gbọ́dọ̀ wá tó jẹ́ ìsìnkà aṣára yẹn àwọn tó ń gbè ní jẹ́ àfàríyà yẹn. Àwọn ìmùsàwíyà. Yes. Àwọn ìkáàzìmíyà. Yes. Òun ni Musa al-Kazimi. So òun ni ó tọ́ sí ìmọ̀ọ́mù lẹ́yìn bàbá rẹ̀ sọ́díkù torí gbà tí sọ́díkù Jafaru sọ́díkù yẹn kú ni wọ́n pín yẹn. So
àwọn ẹyẹ gbogbo kálukú mọ kálukú gbà pé ìmọ̀ọ́mọ̀ gbọdọ̀ wà so àti ìmọ̀ọ́mọ̀ orúkún nhàmù ìjẹ́ ìmọ̀ọ́mọ̀ṣíp ìdídáṣíp pé ó gbọdọ̀ wà nínú dọ́kṣin wọn ni so ibi náà ti wá yàtọ̀tọ̀ síra wọn díẹ̀díẹ̀ ní pé lọ́dọ̀ àwọn rọ́fílà ìmọ̀ọ́mọ̀ yẹn òun náà wà bẹ́ẹ̀ àwọn náà gbà bẹ́ẹ̀ ibi ìmọ̀ọ́mọ̀ gbọdọ̀ wà but ìmọ̀ọ́mọ̀ yẹn lẹ́sà ti ṣúra ṣúra kọ́ ni wọ́n gbọdọ̀ fi yẹn ọlọ́run ní yẹn ọlọ́run ló máa yẹn ẹtọ́lọ́run bá ti yẹn òun ni yóò sì ní àmì tí wọ́n fi mọ́ so àwọn ìṣúná ìdíyà àwọn náà ní bẹ́ẹ̀ wọ́n gbà bẹ́ẹ̀ so àwọn múfúmẹ́ǹtì yẹn ibi tí àwọn àṣejù àti ìpínlẹ̀ wà ní so bìlíìfù ló ní pé màá dí ń bọ̀ àwọn ọ̀rọ̀ wa fi pin yẹn àbá ọ̀rọ̀ àfihàn àwọn gbà yí pé màá dí tó máa dé ńbẹ̀ yẹn wọ́n gbọ́dọ̀ pè pé ọmọ ogun kalẹ̀ fún wọ́n gbọ́dọ̀ ní àwọn ọmọ ogun tó fi ṣiṣẹ́ tó máa fi ṣiṣẹ́ torí pé òun ló gbọdọ̀ ló padà kọ̀ wá padà máa pa ẹni tí ó jẹ́ olódòwó àtàwọn tó ń balẹ̀ jẹ́ ayọ́kùnrin abita jai ayọ́kùnrin ẹ̀hẹ́ nípa adúwọ́ díwọ́ adé àwọn adúwọ́ là ìyẹn ni ìṣọ́ ibi tí haraka ti ń bẹ̀rẹ̀ dọ́kítì yẹn kan ló fa movement so wọ́n wá lè ju àwọn lọ àwọn kàwárí kàṣàtútù tí wọ́n ní ilé tí wọ́n ọ̀tọ̀ ni so àwọn rọ́fítà yẹn ní ilé tí wọ́n ọ̀tọ̀ ni àwọn ìsìmáìlíyà yẹn àti musa àti àwọn kàṣíníà jàfàríyà so ọ̀tọ̀ ni bí wọ́n ṣe lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni so tó yá jẹ́ tó tún pa gbogbo wọn pọ̀ túkìá pa wọn pọ̀ túkìá àbí tẹ̀kíyà àwọn ẹlòmíín lè pe tẹ̀kíyà àwọn ẹlòmíín ń pe túkìá èyí tó nǹkan pè mí ẹ̀rọ̀gbé ń tẹ̀kíyà ẹ̀rọ̀gbé ń túkìá látara ayé alukur'an yìí pé yohazuru lọ́mọ nafsa tòkọ́ ti lú mínú takáfù mínú tòkọ́ dání wọ́lù haziru kúrú lọ́mọ nafsa àyà ẹ̀kọ́ tánìyẹ òun ni wọ́n fi pípé tí ṣí àtàkà àyà ẹ̀kọ́. láyé tẹ́bí fi mú omi lónà káfírí náà wọ́n yà omi ní ọgbọ́dọ̀ ọdún kẹfìrí ní ọ̀rẹ́ ayò tó yàtọ̀ sínú mi ní. wà má yẹ fàdáàlì. ẹni tó bá ṣe irú yẹn. wàlẹ́ ìsàmì náà bá ibi ṣe yé. kò rí kankan lọ́dọ̀ ọlọ́run. ilá an tẹ̀tẹ̀ kù mínímù tukọ̀ ọ̀dà. ilá an tẹ̀tẹ̀ kù mínímù tukọ̀ ọ̀dà. àyàfi òun bá kẹfìrí ń ṣe. òun yẹn láyò nítorí pé dàkà fún mínímù tukọ̀ ọ̀dà. kò fi sá kó má bàa pa ẹ. Òfin páyà àgbẹ̀fẹ́ tó fi ń sá kúrò lára àwọn ẹgbẹ́ tọ́námẹ̀tì. So àwọn wákà sí pé ṣíà pẹ̀lú ṣíà lọ̀rẹ́. ṣíà pẹ̀lú ẹnikẹ́ni tó bá jẹ́ alùsùn nìkan ọ̀tá ni wọ́n. So tí ṣíà bá bọ́ sọ́dọ̀ ọ̀tá kó yá fi ara pamọ́. nǹkan bá ń ṣe bẹ́ẹ̀ kó yá máa bá wọn ṣe. ọ̀rọ̀ àti òkun bẹ̀rẹ̀ láti ọ̀sánwó ọ̀nàṣà. wà ìdàgbà ìmọ̀ sí i. ọlọ́run kìlọ̀ ààrẹ fún yín o kìlọ̀ fún yín. so ìyẹn ibi tí wọ́n ti mú ààyà yẹn. ààyà yẹn nínú sùúrùfà ali muran ààyà 28. ní ìdẹ́nà bàbá nígbà tí ẹ sọ̀rọ̀ nípa practice of ṣíà fún wa àwọn ọ̀gbìn tán máa ń sábà ṣe àfikún là ń bèrè lónìí ó lè ti sọ fún wa pé nínú àwọn tán máa ń sábà ṣe ni pé kẹ́ni mo tún ṣàhádà
láwọn máa sọ wípé láàyè láàyè lọ́lọ́ mọ́hàmọ́dù rọ̀ṣùlùlà ẹ láwọn máa sọ fún pé wàhálà àlíyá wàlíyùlà. Wà á ṣẹ́dọ̀ àná àlíyá wàlíyùlà. Ó lè mọ owó tó máa kú kìí ṣe yẹn nìkan. Ìjà tó lè gbọ́ àwọn nǹkan lọ́dún máa ń ṣe tó yàtọ̀ sí tí a máa ń sábà. A máa jẹ́ practice of shea. Nínú practice wọn ni tí wọ́n máa ń ṣe aṣúra. Ọ̀sọ̀tún ṣe. Wọ́n gba ilé ìlú Mahara yẹn nínú aṣúra yẹn ibẹ̀ ni wọ́n pa Sayyidina Hussein. Àgbà tí wọ́n pa nìyí. Wọ́n sì pa sí Karbala. Karbala. So inú ilẹ̀ Karbala ni wọ́n pa sí yẹn. Ó sọ yẹn pé Karbala di Atoharu Turabi Mokodesun Alalikla. Ó ní yẹ̀pẹ̀ tó mẹ́jú lórílẹ̀ ayé ìyáyé torí pé yẹ̀pẹ̀ yẹn lè jẹ́ ọmọ anẹ́bí tásì. Wọ́n máa wá ń ṣọdún ẹ̀. Ọdún ẹ̀ wọ́n máa ń ṣe wípé ẹ̀jẹ̀ tásílẹ̀ nínú ara yẹn àfi kí ẹ̀jẹ̀ gbogbo àwọn náà tásílẹ̀. Láti bá kẹ́nù. Láti bá kẹ́nù. So ó lé níbi wípé wọn a máa ṣára wọn ládàá lórí àbí ọ̀bẹ tàbí lára tẹ́tẹ́ ṣàfihàn. Gbogbo ìyá tí wọ́n fi ṣẹ́yìn náà ṣe ní jẹ gbogbo ẹ̀ làwọn náà máa ṣe tí wọ́n máa fi ṣe ilé síra wọn. So wọ́n lè máa nara wọn ní ṣéènì wọ́n kó ṣéènì. Ṣéènì yẹn. Wọ́n á lọ ọmọra wọn báyìí, wọ́n á máa wá fi dára wọn pàà pàà pàà. So láti fi ẹlòmíì tó bá ń ṣe ní Iran àbí ní ìlú tí wọ́n bá wà, wọ́n máa gbé ẹyin ambulance kalẹ̀ ni o. Olùkọ́ lè kọjá wọn ti wí. Lọ ọ́ máa kọjá bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ló yóò dá wọn. Wọ́n á dẹ̀ gbé sínú ambulance yìí wọ́n ń gbé lọ ni. So bàbá kọ̀ọ̀kan lọ ọmọ ẹ̀ tó bá bí ọjọ́ wọn kékeré ni yóò mú wa yóò ṣà ní àdánù bá ẹ̀jẹ̀ lọ láti fi ṣe ẹkùn ṣẹ́yìn náà ọ̀ sí ẹ̀. Ìṣọ́ àti ìgbọ́ kankan ò nínú àwọn practice wọn ni ó di méjì. So nínú àwọn practice yẹn ọ̀pọ̀. Lọ́dọ̀ àwọn rọ́fílà wọ́n ṣe ìbáhà obìnrin ẹni obìnrin wọ́n ṣe lẹ́tọ̀ọ́ tọ́ wọn bá ti bà wọ́n bá ta ta ìdánwò kan mi lọ́wọ́ ẹ̀ bá ti bà. So ìbọ̀lákùn ni mo ti à. Nìka olùmọ́tà wà. Nìka olùmọ́tà yẹn lọ́dọ̀ tí wọ́n ṣáàtì fún ní kankan kò sì tó gbádùn lára ẹ̀ kò lọ. Ilé ìjọba fi pé ìyẹn ó ń fún ọ sí prostitution. Níbi ìdíni ìṣe mọ́tà bí. So àwọn aráfílà yẹn àwọn ẹ̀ṣẹ́ sí wọn. Àwọn pẹ̀lú àwọn fàwárìsì wọn níbi tán ti pàdé wọn níbi tó pa wọn pọ̀ àwọn pẹ̀lú fàwárìsì wọn níbi tán ti yà lọ́tọ̀ọ̀tọ̀. So àwọn pẹ̀lú àwọn ṣíà tó kù wọn ní àwọn ibi tí wọ́n ti ní àwọn ìpàdé àti nǹkan tó jọra wọn wọ́n sì láwọn ibi tó ti yà. Ó di mẹ́rin. So practice yẹn wọ́n kí o wọ́n kọjú sí fíplà. Ayọ́kùnrin lọ. Wọ́n gba Alukurani but wọ́n gbà wípé àwọn pàápàá jù àwọn Rafila yẹn wọ́n gbà wípé gbogbo nǹkan ló ní Zahiri àti Batini. Gbogbo nǹkan tó lọ́nà ló ní Zahiri àti Batini. Alukurani náà ní Zahiri àti Batini. Ẹ̀sùnfẹ́nìkà ẹ̀sùnfẹ́nìkà. Lọ́dọ̀ ọmọ ni. So Batini yẹn àwọn nìkan làwọn mọ̀. Ẹni tí ò bá ti ní ṣàwọn kò lè mọ̀.
àmọ́ sọ́yìn yìí gbogbo ìlú rẹ̀ nínú àwọn practice wọn ni látẹjúwe wọn ni anesimus saaki tẹ̀sí ni wọn lórí anesimus saaki kìí ṣe ìràwọ̀ táwa rí ni ìràwọ̀ míì wà òun ni màá dí owó ní anẹ́símọ̀ tààkì tọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ lẹ́sàn nàṣíyẹn wà àkìlíyẹn làwọn tún wípé gbogbo nǹkan táwọn bá tún wọ́n bá láàkàyè lọ́dọ̀ àwọn ìfọ́sẹ̀bá mẹ́sùn lọ. ó ti ń lọ bíi márùn-ún. ó pọ̀ lọ bẹ́ẹ̀ tó inú ẹ̀ ní òkúta tí wọ́n ń fi lélẹ̀ tí wọ́n forí kàn tí wọ́n bá kí wọn wọ́n máa ń dín kiri ni tí wọ́n bá dé iran tó bá dé kùm nínú ọjà wọn ní kùm yẹn wọ́n lè wọ́n tó kalẹ̀ wọ́n lè kalẹ̀ ní ló bá tí ò bá ní kóra wọ́n tà òbí tó bá dẹ̀ lọ wọ́n máa mú dání wọ́n máa wà lápò wọn tó bá dẹ̀ ṣe iṣẹ́ wọn á fẹ́ kí wọn wọ́n á yọ wọ́n á gbé kalẹ̀ ọlọ́jà ní ìwé bàbá nípa àwọn òbí ìlú ọkọ̀ ẹni tí wọ́n bá ń pè wọ́n ẹ̀rọ tó máa ń wígbó ló ń pọn ní ìjẹ́jọ́ ẹ̀rọ máa ń fi nǹkan kan kún ìpè wọn. ọ̀nà ni aṣáájú ńlá ẹ̀ka náà nílẹ̀ wọ̀ ní yorùbá níbi ìrùn pípé àti ẹ̀kọ́ náà àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan bí tó kù ó jọ tó wà lọ́dọ̀ alùsùnà náà níbi mẹ́fìlì irun tàbáyọ àwọn kankan kan kúrò tí wọ́n ya pa ẹnu sí ibi tí mẹ́lì kì í ṣáfì yìí ní ká parí pọ̀ sí irú tí wọ́n náà jọ ọjọ́ bẹ́ẹ̀ ọjọ́ bẹ́ẹ̀ sọ hajj wọn lọ sí hajj bá ṣe lọ wọ́n ṣe ń báwẹ̀ bá ṣe ń báwẹ̀ wọ́n ń lọ zàká bàtí lọ zàká wọ́n ṣe ń kírun wọ́n ṣe ń ta kùránì àmẹ́nu kùránì yẹn àwọn nǹkan nú wọn àwọn tó jẹ́ mọ́fẹ́ǹtì yẹn wọ́n ṣe yàrá fúyà àwọn gbà ilé kùránì ó ní di tàhárì wípé wọ́n ti haráfà ẹ̀ léyìí tí ẹnu gbogbo mùsùlùmí ò papọ̀ síbi tí wọ́n lọ ẹ̀ gbogbo ọlọ́jà ẹgbẹ́ bàbá ní ìjẹjọ́ mo rántí pé ẹ̀ ń ṣàlàyé fún wa ní àwọn ọ̀dún kọ̀ọ̀kan tí ẹ dárúkọ iye àwọn pàṣẹ́ńtéèjì ṣíyà tó wà níbẹ̀ àti iye àwọn alùsùnà tó wà níbẹ̀ ìbéèrè yìí fàlè fún ìbéèrè yìí sọ wípé what is the global historical and geographical coverage areas of Shia as a setting in Islam. Ìbéèrè tó tún rọ̀ mọ́ ni eré Nàìjíríà lónìí ta bá wọn lọ wúwo iye Shia mélòó la lè sọ pé ó wà ní Nàìjíríà gẹ́gẹ́ bí ẹ ti fún wa ní ìwọ̀nba tó wà láwọn ọ̀dún kọ̀ọ̀kan nílé òkèèrè ní ìjẹjọ. Shia wa Nigeria, Shia lewa Nigeria. But percentage is Shia wa Nigeria. Me, we pay 120.1%. Allahu Akbar. Population Nigeria. Because population Nigeria, ti Muslimi, ta ba je 55%. Àbí ká sọ pé ajẹ́ 55% àbí 55% so tí christian bá jẹ́ 45% àbí ajẹ́ 53% tí christian jẹ́ 43% so percentage tó dín bí tọ̀hún tó dín bí eléyìí àwọn ẹlẹ́sìn àbáláyé lónìí yẹn
So inu 53 ti wa ni share ti ni 1% inu titi wa be inu 53 ye share ni 1% so be o mo ka inu population Nigeria number we very so ibe ko wa deeply recorded data ni o pẹ̀lú digital dini iná tó bá lọ lórí ṣútì wà máa rí iye ìlú àti iye population tó wà nílùú tó wọ́n bá ti fi mọ kan ní ìṣèwà rí nọ́mbà yẹn bóyá kan tó lọ kan tó bọ̀ wá tó ti ní ó ti máa lé máàmù lẹ́sẹ̀kẹsẹ̀ téèyàn bá sì ti kú wà tó ní tí ó lè kú máàmù lọ́mbà yẹn wà nílá ibù wọ́n wà nílá ibù gbogbo yẹn wọ́n wà nípa tó lọ́ wọ́n ti nàìjíríà ó ti jẹ́ káàtó so wọ́n ti bí yóò ká wa àbá jẹ́ ìzọ́ọ̀jẹ́ 150,000 million àbí 180 million tí àwọn èèyàn ń pè kálukú oríṣiríṣi òkàlùkù pè so iye million tá a jẹ́ yẹn 53% yẹ mùsùlùmí 43% Christian 8% atheist so you know 53% ti wa ni Indonesia ti mu so because Shia is like you know Christianity other than be Anglican other than be Protestant other than be Methodist. I have no law. But gbogbo wọn lábẹ́ Christendom ni wọ́n wà. So ọkùnkà wa wo kíni population inú 43 yẹn àwọn mélòó ni òǹkà Catholics mélòó ni òǹkà Protestant. Mélòó ni òǹkà Anglican nínú wọn àti Methodist ètò àbọ̀sáwọn àwọn non-orthodox churches àbí ká tó bọ̀sáwọn local àwọn African churches so in African churches ibẹ̀ ni sẹ̀lẹ́wà ibẹ̀ ni kẹ́kọ̀ọ́wà ibẹ̀ ni ìzọ́ ìbéèrè tó jẹ́ mọ́ bèrè jẹ́ ìdáhùn lọ́wọ́ ìlọ́wọ́ ìjà ní ibẹ̀ tó rí àsìkò sàn ìbéèrè yìí bèrè jẹ́ ní jẹ́ ìdárúkọ notable members of Shia in Nigeria so mo ní Nàìjíríà bàbá àdúgbò nàìjíríà lọ sọ ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé lẹ́yìn ìgbà tí ṣí àárín ó ní regional factors ó dẹ̀ ní tribal factors sí agbọ́dọ̀ mu. Ìgbà tí Sẹ́ńtà yìí ọ̀pọ̀ ìjọba òun jáde àdẹ́bí lo Medina gẹ́gẹ́ bí seat of government ibẹ̀ làbúgbàkì lò ibẹ̀ ni Umar lò ibẹ̀ ni Usman lò but Ali ti kúrò ní Medina ó lọ sí Basra ní Iraq
ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábì bí tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábì tẹ̀lé gẹ́gẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábì ṣe sí lọ sí egypt àti báwọn míì ṣe sí lọ sí damascus so àwọn sàábì tẹ̀lé tó já sí pé nínú arabian peninsula ni wọn arab ni wọn originally but ilẹ̀ iraq ò fi ṣe ilẹ̀ arab then part of persian territory iraq so baghdad kì í ṣe ilẹ̀ arab èdè persian Baghdad òun ni ó ti tẹ̀kípù mẹ́sìsì ló ti Baghdad. Tẹ̀kípù mẹ́sìsì ló ti wá ní Baghdad. Baghdad láti ilẹ̀. Gẹ́gẹ́ bí inú èdè Urdu Persia tó wọnú ara wọn, irú ẹ̀ ni Islam Abad, Baghdad. Islamabad. Baghdad ó padà ní. Baghdad. Aya kúrò lọ. Àwọn Persia kí ayé sẹ́yìn náà máa tuntun di pé ó lọ sí ibẹ̀ wọ́n kọ́ ń ta abẹ̀ ìbẹ̀ bọ́sábẹ́ ìjọba islam lílọ́bẹ̀ sí sẹ́yìn náà lílọ́bẹ̀ àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábí tó lọ́ọ̀bẹ̀ níbẹ̀ fi di center of knowledge. Àwọn èèyàn sọ bá wọn níbẹ̀. Àwọn èèyàn lọ wọ́n àlékún ẹ̀kọ́. Ìmọ̀ gbogbo ẹ̀. So ibẹ̀ tẹ bá lọ sínú grammar, history of grammar, noun, zọ́fù, ẹ̀rí madrasa, school of Baghdad, Ifá. Yes. Òfin yóò lọ fi yóò lọ àti Fasin yóò. Bẹ̀rẹ̀ àwọn olówó àwájú. Àwọn olówó àwájú. Olówó àwọn Baghdadi yóò fi yóò aya fún mi lọ. So lẹ́yìn náà tẹ bá lọ sínú Loga. Ibi tí Loga ti dìde gbogbo àwọn asuna yìí gbogbo wọn ibi tí wọ́n ti lọ inú ibẹ̀ ni wọ́n ti dìvẹ́lọ́pù ọ̀pọ̀lọpọ̀ èdè lágbáwá tó fi fẹjú tó fi kẹnu. So gbogbo nǹkan àkọọ́lẹ̀ ibẹ̀ wọ́n padà di ohun tí wọ́n kọ́lẹ̀ pẹ̀lú èdè lágbáwá. Aya fún mi lọ. Nàwọn Persian ni wọ́n. Persia ti exist two superpowers ló wà láyé nígbà náà ìkan ní east ìkan ní west ti east òun ni Persian government Persian imperialism àti Roman imperialism ní west now àwọn méjèèjì yẹn ti Rome òun kọ́ńkà àbí tó ń kọ́ńkà wọ́n jọba kọ́dẹ̀nze tó já sí pé empire ẹni so Persian empire ní bikini òun tàn lọ tó fi wọlé India tó fi wọ tó fi súnmọ́lẹ̀ Russia ibi tó jẹ́ Soviet Union. Ọlá wọn máa ń ṣọlá wọn máa ń pa ọlá wọn máa ń pa alé ọlá ṣé ẹ ń fọ́nà mi. Wọ́n tẹ̀lé bàbá. Ní Róòmù níbí. Ọmọ ọlá ni wọ́n sì máa ń ṣe ọlá. Wọ́n máa ń kọlá torí pé ilé ọlá wà. Ilé ọlá wà. Àwọn tí wọ́n jẹ́ ẹ́mpúrọ̀ yẹn fámílì wọn àwọn obìnrin tó bá bẹ ẹ́mpúrẹ́sì ni àwọn ọkùnrin máa jẹ́ ẹ́mpúrọ̀. Àwọn ọmọ wọn àwọn fámìlì wọn wọn ni wọn ṣe ń tíìtì wọn. Yàtọ̀ sí aráàlú. Yàtọ̀ sí aráàlú.
ìyẹn ti wà nínú culture wọn centuries ní jọ́tọ́ làjú tí ká má gbàgbé pé ilẹ̀ iraki yẹn òun ló ń jẹ́ babylon nínú before christ general history so òun ló ń jẹ́ babylon so ká mọ̀ pé civilization ti dìde bẹ̀ ti pẹ́ so ọlá islam tí wọ́n gbà ló tẹ̀ wọ́n lórí bá pẹ̀lú civilization wọn so rome níbí òun sọ pé òun ló ń pàṣẹ títí dé ibi tí wọ́n ń pe gbogbo tó jẹ́ sham lénìí tó ń jẹ́ suria so ìgbà tí muawiya jẹ gọ́vnà láyé sẹ́yìnà ọmọ tó fi jẹ gọ́vnà sí damascus ọlá yẹn òun ti rí ọba ń bẹ̀ so òun náà nílùú ọlọ́lá ó dára pọ̀ mọ́ wọn ó lọ́lá orí ibẹ̀ atmosphere bẹ̀ tún yàtọ̀ weather bẹ̀ climate yẹ everything ó yàtọ̀ sí pápá tí wọ́n ti jáde ó yàtọ̀ sí sahara tí wọ́n ti jáde tàbá wo àwọn agbára méjì tó wà yẹn kára tí wọ́n ń kura ní sura tó wù alif lam mim kulli bati wù wà mí adina al-ardi min ba'di dalafihim sayyidun so roma àti pasia gbígbóná àwọn ni wọ́n ń jà gẹ́gẹ́ bí power east and west tí wọ́n ń jẹ gàba lórí ayé so àwọn ni wọ́n balance power gbígbóná so pasia government orí arabian peninsula bẹ́ẹ̀ kò dá sí because kò sí nǹkan tó fẹ́ rí nílẹ̀ economically àti weather so weather yẹn ò wà friendly rome kò ó padà jì torí pé kò rí nǹkan tó fẹ́ rí nílẹ̀ kò ṣe é ti so títí náà fi bí ànẹ́bí gbádùn fi dàgbà ilẹ̀ yẹn dábà wọ ohun nǹkan tó ń jẹ́ olórí mọ ọba mọ ọlá láti ilẹ̀ ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ yọ̀bá so ìgbà tí lábáwá dé pasia ilẹ̀ pasia ní iraq lọ padà mọ tí ń jọ́lá wọ́n rí bí wọ́n ṣe ń ṣe but kò ṣe kéde sí wọn because wọn experience yẹn ìgbà tí tọ́mọdé sí damas ó rí bí wọ́n ṣe ń ṣọlá kò mọ́ sí ẹ̀rẹ̀ òun ló fún ara ẹ̀ gẹ́gẹ́ pípa arabian peninsula ti ìṣesí arab ní arabian peninsula kò yàtọ̀ sí ìṣesí àwọn bedouin wọn à ló lórí wọn máa ń rìn kiri rìn káàkiri wá fi wọn wá púpọ̀ fún ẹran wọn fún gbogbo kiri tó wọn à ní olórí tó ń ṣọlá dípò tó máa mọ láṣẹ débi tí wọn máa mọ ìwọ tí wọn ń fún ọmọ tí wọn ní ni head of the tribe kò sí sọlá kan tó ń ṣe kò sí ọkọ máa wà bẹ ọmọ olórí kọbílà gbogbo yẹ adé kò sí kankan lárọ ọmọ kankan jáde but nínú tàbí kò wọn fi embellishment wọ́n fi kàrà bọ̀ fún àtàlọ́dọ̀ iyọ̀ tòmátì tí ó fi tòmátì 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 t
ìdí yẹn wọn mọ àpọnlé tí wọn lè ṣe fáàlì lẹbi. So tí wọn bá dé wọn bá rẹ ya muhammad ó fún. Arúgbó. Sọ wọn àmọ́ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n bá dẹ̀ jẹ́jẹ́ ní ẹ̀ wọ́n bẹ̀ wà bákan-bákan. Ìwà Jafaru ìwà aláìlájú làkùránì fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ nínú sọ́rọ́tún fòjúráàj. Iná lẹ́fínà lulẹ̀ dúkúnẹ́ta ló ń wọ́ra ẹ̀ fòjúráàj. Àbúzárú wọn láyà àpèlú. Wọ̀lá wọn ní ẹnu sọ́bàrù hàjà àtàkùjà ilé yìí lẹ́kọ́ ẹ̀ fẹ́yìnlá ń dàrú. Àfọ́rù rọ̀bì àṣọ́dí pọ́sẹ́sì náà tẹ̀lé. Ó fi kọ́ wọn. Lábàrò sọ́rọ́tún fòjúráàjì yẹn lọ délẹ̀ àárín dé àwọn ìgbìmọ̀ bí àyà tó súnmọ́ bí àyà mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá ẹ̀kọ́ bí wọ́n ṣe lè bá lẹ́bí lò. Òun ló kọ́ ọmọ àríkọ sábà. Orí pé àlẹ́bí rèé ṣe báwọn ṣe ń rò lára wọn yẹ kí wọ́n so lọ́wọ́ ọwọ́ ìjà lẹ́bí ọwọ́ ìjẹ́ olórí. Náà bí lápá ṣe rí nìyẹn. Kò lè fi ń ṣẹ̀bí wọn kò ń ṣe wú torí wípé wọn mọ owó ẹ̀. Sọ ìgbà ṣíṣe iná ẹ̀mí dé Iraq tọrọ bẹ́ẹ̀ táwọn kan tẹ̀lé ṣé fámílì ànẹ́bì rèé táàbá ṣe láti nẹ́bì mọ́ gbogbo olóòlọ́pọ̀ ọmọ ànẹ́bì. Gbogbo àpẹẹlẹ tó yẹ ká máa fún àlẹ́bí àti bá a ṣe ń ṣe fáwọn ẹ̀mpúrọ̀ wa. A máa ṣe fún. Wọ́n a máa ṣe fún. Ọ̀pọ̀ ọ̀dúrọ̀. Òun ni kúkú lọ tí wọ́n kú lọ lórí àlú lórí ọmọ àlú lórí fatima. Àṣọ́lábájọ. Àti Hasan àti Hussein. Àtàwọn ọmọ ọmọ tí wọn bá ti bí ìwé ṣe ẹjẹ rẹ ẹjẹ àlẹbì rẹ ọtí tán ló fà tó yá sí pé léèní nínú ilẹ̀ Iraq population shia inú basra kufa mọ̀jáhíyà wọn ó wà ní basra. Ibi tí àlè mi ṣe seat of government. Àwọn ṣíà ní Iraq so percentage ní Iraq ṣíà Iraq percentage wọn wà ní Sunniwa ṣíà wà so bí ìgbà tí wọ́n pín sí méjì ni. Kò fẹ́ jura wọn lọ. Kò fẹ́ jura wọn lọ torí north ní Iraq àwọn àtàràdìyàn Sunni ni wọ́n. So nínú Baghdad ibẹ̀ ní Sunni tún wà ibẹ̀ ní Musallasatu Sunniya. So àwọn Basra Kufa ní Shia ni wọ́n pín ìlú. So ní Iran 99% Iran Shia ni. So Bahrain 99% Bahrain Shia. Àbí ká pé 98%, 2% ló kù Sunni. Ó bó ṣe lọ nìyẹn. Ní báyìí bàbá ti dáhùn ìbéèrè wa, wọ́n máa pèlú wa lọ́dún àti lọ́sì. Iye pàṣẹ́jì ṣí àyẹ láwọn òdúgbò kan tó lórúkọ. Ìbéèrè tó rọ̀ wọ́n tó já pé tí bàbá bá lè bá wa yàrá náà yóò kù kẹ́kẹ́. Ìbéèrè tó wà nígbà pé àwọn owó ńlá lè wọlé láwọn ṣíà nínú àwọn èèyàn jàǹkàn tó wà ní Nàìjíríà. Àwọn olè kò fi jẹ́ ṣíà wọn. Oníkọ́ ni mo ní ìbéèrè o. Ìbéèrè. Ìbéèrè ara ẹ̀rẹ̀ yìí. Ìdáhùn ẹ̀. Lójókù members of Shia in Nigeria. Mi ò lè sọ pàtó. Ayọ̀ fún lọ. Torí pé èrè ṣe Shia.
So I want to share with the butter. Oh, butter, come on, come on, come on. Have personalities. You share if you are. Me will say, a yield. So by that, me will be so to bear love, to bear love. Ilé-ẹ̀ṣọ́ ẹgbẹ́ olójó onílé òkú wà bí ìgbà yìí tí ìwọ̀n bá fẹ́ sọ ìtì dáhùn rẹ̀. Ìbéèrè yẹn sọ pé àyúrò ìjẹ́mbà ọ̀ṣíà sẹ́ẹ̀t ẹ̀dẹ̀ tí sọ pé ẹ kì í ṣe ṣíà. Ẹ máa gbọ́, èmi ò sí inú gbogbo rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Gbogbo ọmọ ìjọba mẹ́ta bó sí ilé ẹ̀sìn lọ́dọ̀ bá ń bẹ̀. Mi ò fẹ́, mi ò fẹ́ ní affiliation sí kankan. Ní máa jẹ́ kan tí kò ń pe ara mi àti tẹ́lẹ̀ kan fẹ́ pè mí lọ. Ìwọ̀n bá tẹ tún rìn tún jẹ́ ìdáhùn fún béèrè kan. Kí ni ìbéèrè ọ̀hún? Ó ní which Islamic state do you belong to? Àwọn ìtẹ̀wé ìtúmọ̀ sí pé ní àti any set o. Gbogbo set mẹ tí o gbogbo fún ọ̀dẹ mi lọ tó. Gbogbo set ìjọba ti ń kí o. Wọ́n gbà lọ ànìbọ̀. Wọ́n gbà lẹ́kùnbọ̀. Tó ń ṣe láyé lẹ́la ọ̀hún. Tó ń lọ sí hajj lórúkọ rẹ̀. Gbogbo wọn ọmọ ìyá kan náà lè ní àti wọn. Ayẹyẹ ni ayẹyẹ ni wà á ẹ̀ ń sára jẹ́ nana máa.
ìjí bàbá tó sọ yìí ó tún jẹ́ ìdáhùn ìbéèrè dókítà yẹn látàrí ìbábí wọn lè fi àfikún sí ìbéèrè yìí ní wọ́tàdì bẹ́tẹ́rì ọ̀rọ̀ to the muslim society globally ẹnẹ̀ ti sọ pé wọ́n ní ipa tí wọ́n kó rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni wọ́n nípa tí wọ́n kó rẹpẹtẹ. Àfa wà nínú wọn gan-an sáp. Nínú àwọn ṣíà yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ṣe ń fọwọ́ rán sẹ́yìn. Kí ẹ̀ bá wo nínú diversity we can celebrate unity. Làwọn kan sà. From diversity we celebrate unity. In unity we celebrate diversity. So diversity yẹn. Òun ni Islam ní gbọ́lọ́wọ́ dáwà dọ́gba. Bẹ́ẹ̀ni sọ. So àga jùlọ àwọn lọ. Bẹ́ẹ̀ni sọ. Alára jùlọ àwọn lọ. Bẹ́ẹ̀ni sọ. Ó dà tó lágbára jùlọ àwọn lọ ti jàkadì kọ. Dà tó lágbára jùlọ àwọn lọ. Bàbá Sàwíjí wọ́n lágbára púpọ̀. Ìyẹn ẹ máa rí nínú àwọn nǹkan bó bá ṣe lè jìnà sí Kàkídóòsì. Àwùjú ẹ̀mọ inú ẹ̀bá olùwà máa rí. Sọ àwọn tuntun kan wà téèyàn ní téèyàn ní bíi téèyàn lè ní gbà. Pẹ̀pọ̀ mi ni pé o ò ní mọ̀. O ní àrọ́sùn ṣẹ́rá. Ẹni ṣe ìwọlé kí ni tẹ́wọ́. Nínú àwọn nǹkan táwọn ṣíà contribute sí ní Islam ló sọ kan. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní àwọn tàfàṣìl wọ́n ní tẹ̀sí ní tiwọn. Lọ́tọ̀. Lọ́tọ̀. Ẹ ti sọ fi jurisprudence ti fi kí ẹ ti sọ fi tẹ̀sí rẹ tó sọ lọ́wọ́ sí. So wọ́n ní tẹ̀sí ní owó olùbàá ní tẹ̀sí àwọn ṣíà ni. Ruhu-l-Qur'ani tafsir Shi'ani tafsir al-Mujalladat ni oni volumes volumes so al-Mizan tafsir awon Shi'ani oni al-Mizan tafsir awon so tafsir awon da awon oni volumes of one so da ban wo wa ni contribution won si knowledge. Ẹni kan wọ́n ṣe di ẹni kan. Ìzọ́. Wọ́n ṣe di ẹ̀sí tó ń kàn. Ṣọ̀rọ̀ ló wà ní kú yẹn. Àárọ̀ yìí ni mo yìí. So àwọn èèyàn wá béèrè ní kú yẹn pé ó translate nǹkan tẹ́lẹ̀ yẹn wí. Àbẹ̀yí tó translate yìí, ó translate yìí, ọwá òun náà wá ṣe àwọn mistake. So, mo mọ yàtọ̀ láàrin Faransa àti Fúrúsì. Ọlọ́ọ̀lọ́. Kí ni jẹ́ Faransa? Kí ni jẹ́ Fúrúsì? So, Fúrúsì ni Pasian. Faransa ni France. Ọlọ́ọ̀lọ́. France yàtọ̀ sí. Fúrúsì. Ó yàtọ̀ sí Pasian. So, kí ló wà nínú tírípù yìí? Ẹni yẹn rárá ni wọ́n wá ń sọ̀rọ̀ nípa ibi àlẹ́mọ̀ọ́mọ̀ lárúbáà ni ìdí ẹ̀ lárúbáà ni àlùkùránì lárúbáà ni àwọn sàábé lárúbáà ni wọ́n. Ìjáwọ̀ lárúbáwá ló contribute sí development knowledge àti Islam láyé. Ẹni yẹn béèrè. Ó ń béèrè bẹ́ẹ̀. Ó dẹ̀ jẹ́ broadcaster. Ó ń ṣiṣẹ́ lórí bí so. Ó wá tó true question. Ó wá ń fúnra ẹ̀ ó wá ń fèsì fúnra ẹ̀ ike percentage lábá fi contribute to kiri. So àwọn tó contribute wọ ọ̀pọ̀lọpọ̀ wò kì í ṣe Arab. So ó wá bẹ̀rẹ̀ sí dárúkọ ọmọ.
Nicole. And the area of their contribution. Yes. I'm going to go to the Bukhari. Ni wọ́n fi kanta ààjì
in tia mwa colonial masters ti mwa fin so opolopo mo muslimi di christian then awon ni mwa koko se to wi pe lati ba government britain lati ba soro wi pe ki mwa da government school muslim government school so ko dale sile ni epe ikorodu ijebu odi ati lepo to awon ni se contribution amanti an awon amanti se contribution won o de si wa be o de wa be so nkan ti won muslim school ni won koko pe muslim college but o da to the government college abi lo di government college o pada di muslim college Amadia, I want to talk about the school college, colleges. And something delay any money, and something will follow footstep money. So, Joe Vassi Amadia, Nibu Sakani, all of them are not here. What are some Islam now? One follow now. I am a Sahudi. Ma disini, ma siuni, l'amma a fa' se si fa tua pe wan ke feli. Ni wa se hana wan ke wan kodo wa se hajima. Abiki le wa se. So ni 70s. So pa se wan hana wan ke wan kodo wa se hajima, afiki wan lo yi yo uko pada. Abiki wan Doctrine wọn yóò yípadà. Làwọn nǹkan nínú Nàìjíríà ń bí tó já sí pé àwọn Jubilee merchants, àwọn Kẹ́mpú, àwọn Issa Williams, Alinsi. Yà wọ́n kọ bàbá. Gbogbo àwọn Jubilee Merchants lọ́wọ́ fi òun làwọn fọ lọ́ọ̀yà ọmọ Mùsùlùmí gbogbo Nàìjíríà yìí. Jubilee Merchants. Amadi Amadi Sibẹ̀mí Amadi Alimoto. Sọ olóyè fún bí ẹ̀ka bẹ̀ láti kọ́kọ́ foríjì ilé ibi kí wọ́n fi ṣe. School. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ school, àwọn ni wọ́n kọ́ Amadiya College. Tó wà tó sì wá bí ìbá. Wà láì ní ẹ. Ẹlẹ́rìí mi yẹn. 1948. Ni wọ́n kọ. Ó dà gbébẹ̀ ni bàbá lọ. Ẹja gbọ́lọ́ tóbi. Wọ́n tún kọ́ wọ́n tún ṣe Jubilee Merchants sí wọn ìmọ̀ rí. Bẹ́ẹ̀. Wọ́n tún ní Jubilee Merchants sí orílẹ̀ Bíbá yìí. Bẹ́ẹ̀. Sakatinubu bẹ́ẹ̀ni. Sakatinubu ni àkọ́kọ́ Mùsùlùmí. Lọ́yà ó fi ilé ẹ̀ kalẹ̀ Sakatinubu. Ó dẹ̀ lọ sí Hajj. Sọ inú àwọn tó fẹsẹ̀ lé nígbà tí wọ́n fẹsẹ̀ lé lọ sí Hajj. Ọkọ̀ ọ̀hún ọ̀hún. So contribution wọn, gbogbo àwọn tí wọ́n gbà fún wọn tí wọ́n tẹ̀lé àwọn ìyẹn. Àwọn ìyẹn ni wọ́n wá denounce Amadiya doctrine yẹn. Àwọn tó sọ àwọn di Awwam Islam. Ibẹ̀ ló ti jáde. Ibẹ̀ ló ti jáde. Ọlọ́ ọ̀hún ọ̀hún. So lẹ́yìn Awwam Islam, àwọn kan tó wá yọ jáde níbẹ̀. Àwọn yẹn wọ́n fi hàn ní Ahmadiyya Movement. Ó di méjì. Islam. Àwọn ni wọ́n ní Masakasi tó wà ní. Ìbẹ̀rẹ̀ àfa ńlá yà ni. Johnson Wire. Wọ́n tún láwọn skúù míì. Wọ́n pè ní Ahmadiyya School. Àwọn movement làwọn. Àwọn movement làwọn. Ahmadiyya Movement. Ẹ kò sí Ahmadiyya Muslim Mission. Ahmadiyya Muslim Mission kẹta ò ní Ahmadiyya Jamaat. Ahmadiyya Jamaat. Àwọn ni wọ́n sì ní allegiance sí
Ahmed Gulam àtàwọn ọmọdọ́ Ahmed Gulam tán ń jẹ́ Khalifa ẹ̀. Títí dé òní. Títí dé òní. Ẹgbẹ́ bẹ́ẹ̀sì wọn lọ wà ní London. Àwọn ẹni wọ́n sì kù ní Ahmadis. So mọ́ṣáláṣí wọn lọ wà ní Adájà Ṣèfáwù náà. Àti mọ́ṣáláṣí wọn lójú kòró. Àwọn ẹni wọ́n ní hospital. Ẹwọ́ contribution wọn sí Islam. Kolonka. School, hospital. Àti. Sciences. Àti ìkọ́kọ́ túkúra mi sí ní English. Àwọn ló kọ́kọ́ ṣe. Àwọn ló kọ́kọ́ ṣe Muhammad Ali. Ó wà ní kí. Pakistan. Allah Akbar. Àwọn ni wọ́n túkúra mi sí English na contribution wọn ni. So contribution wa sinu Islam ni fi yẹ se ẹni fún mi ọ kékeré wọn ọkọ bá pè ọ kékeré. Ẹ ṣe ṣe mọ. So tí wọ́n bá ní kankan tí a papọ̀ níbẹ̀. Kò ní ká má sọ tí wọ́n ṣe. Kò ní ká má sọ dáadáa tí wọ́n lè fọ̀jẹ̀ ní ká tuntun ẹ̀ sọ wọ́n ní kékeré. So lọ́la àwọn Ahmadiyya ìran Kọ̀díyàlíyà ni wọ́n máa ń pè wọ́n. Wọ́n ní Kọ̀díyàlíyà. Ọlọ́run kí ó túbọ̀ gbà fún wa. Ìbéèrè náà ní ó bá di ọ̀sẹ̀ tó bọ̀ àbí bí bàbá bá ṣe fẹ́ lọ́sẹ̀ ní ọ̀sẹ̀ tí kọ́ ọ̀pọ̀ ìlú ọdún náà. Ìjọ mẹ́jọ pẹ̀lú òkú ọlọ́run ní ìlú ọdún ní láàrín. Ìjọ mẹ́jọ pẹ̀lú bàbá gbọ́dọ̀ sí ni. Ọjọ́ kejì ọdún ti ẹ̀ ní. Ọjọ́ kejì ọdún ni ìjọ mẹ́jọ. Bàbá ní àwọn ọmọ ilé kéwú. Wọ́n ní a máa lọ fún ìsinmi ọdún. Aṣọ bí ìgbà míì. Wọ́n ní ká sọ ọ́ bí ìgbà míì. Bàbá ká ọ̀rọ̀ wá fún púpọ̀. Wọ́n ní ká sọ bí ìgbà míì. Bàbá ṣe ọdún tán, ká jẹrọ ọdún tán, ká sinmi, ká wá padà wá. Àwa pẹ̀lú ẹ̀yìn. Àwa pẹ̀lú àwọn ọmọ bàbá. Àwa pẹ̀lú àwọn. Àwa pẹ̀lú. Wọ́n ní àwọn pẹ̀lú àwọn dọ́kọ̀. Àti irú wọn pẹ̀lú wọn báyìí. Àtàwọn ni a lè máa ṣe bí. Wọ́n á máa ṣe ìrẹ́fà rẹ̀ nínú ilé. Lọ́fíìsì bàbá lókè. Lọ́fíìsì bàbá lókè. Ẹ̀ẹ́dẹ́yìn ó fi padà dé. Ètò yóò máa